Kùkùté ò lómìí, ẹ̀mí kùkùté ara ẹ̀ ló mì. Kùkùté ò lómìí, ẹní mi kùkùté ara ẹ̀ ló mì. Ìtumọ̀ kò lómìí ni pé kò ṣeé mì, kò ṣeé mì, kò ṣeé shake. Ohun tí wọ́n ń pè ní kùkùté, òhun ni igi tó hù, igi tó hù láti ilẹ̀ fún rẹ̀ tó ti fìdí múlẹ̀ dáadáa. A wá gé e, kò ga púpọ̀. Tẹ bá kíyèsí dáadáa, àwọn èèyàn tí ò bá ga, àwọn èèyàn máa ń pè wọ́n kùkùté ńgbà míì. Tó fi jẹ́ bàbá wa kan tó ń ṣe tíátà, torí pé wọn ò ga ná fi fún wọn ní àlàjẹ kùkùté. Kò ń ṣe igi tí wọ́n rì mọ́lẹ̀ o, igi tó hù nílẹ̀ fún rẹ̀ tó ti fi ẹkàn múlẹ̀ dáadáa tí wọ́n wá gé tí ò ga pọ̀, òhun ni wọ́n ń pè ní kùkùté nílẹ̀ Yorùbá. Tẹ bá wá wò ó dáadáa, kùkùté tó fìdí múlẹ̀ dáadáa tí wọ́n gé tí ò ga, ẹ̀yin ẹ gbìyànjú pé ẹ fẹ́ mì í, ẹ fẹ́ shake ẹ̀. Ẹ rí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹni tó ń mì í, onítọ̀hún ni ó máa mì lórí lọ́rùn, ni ó máa mì lórí lọ́rùn. Kò yé yín? Ó ní Yorùbá fi máa ń sọ pé kùkùté ò lómìí, ẹní mi kùkùté ara ẹ̀ ló mì. Kí ni Yorùbá ń lòwe yìí fún? Tó bá dàbí ẹni pé àwọn kan bá sòpàpá láti gbógun tẹnìkan, lẹ́ni tó dàbí ẹni pé wọn ò lè dá mú, wọ́n á gbìyànjú àti máa ṣe oríṣiríṣi nǹkan tí wọ́n fi lè máa ṣàfihàn ẹ̀ sí àwọn ará ayé gẹ́gẹ́ bí ìkà ènìyàn tàbí ẹni burúkú. Ṣé ẹ mọ̀ wípé nínú ìlànà tí àwa Yorùbá fi máa ń bára wa jà nígbà míì tó bá dàbí ẹni pé a lè dẹ́nìkan mú, òhun ni pé ká máa gbìyànjú àti bà á lórúkọ jẹ́, kí gbogbo àwọn tó lè jẹ̀bi ọ̀rẹ́ tàbí alájọsọ rẹ̀ tàbí àwọn èèyàn tó ń fojú ẹni ire wò ó, kí wọ́n lè dẹ̀yìn kọ́, kán lè máa pè é léèyàn bú. Látara àwọn nǹkan wọ̀nyí, yóò máa rẹ òun náà nínú ìjà, yóò máa ṣe bákan bákan nínú àgọ́ ara rẹ̀, yóò máa pa gílọ́gílọ́. Ara rẹ̀ ò ní dárayá sí àwùjọ bí ó wà mọ́. Àwùjọ tí ó wà yìí yóò jẹ́ ibi tí ó su, yóò su. Tó bá ti sú, wọ́n ti jèrè, èrè n tán fẹ́ kó ṣẹlẹ̀ sí, ó ti ṣẹlẹ̀ sí báwọn, inú wọn ti dùn. Ṣùgbọ́n tó bá dàbí ẹni tí ò náání ẹnì kankan, ẹ gbọ́ tán ní àràbà ò náání à ń kùngbẹ́, ara òwú tá tù náà nù. Tó bá jẹ́ pé ẹni tí ò náání gbogbo ohun tí wọ́n ń ṣe un, òun bá ní ẹni tí wọ́n bá ṣe é. Àwọn èèyàn tán ń wò wọ́n lọ́ọ̀ọ́kán, tí àwọn mọ ìtumọ̀ ohun tí àwọn kan ń sòpàpá ṣe, wọ́n ní pé lágbájá ọkùnrin ni, kùkùté ò lómìí, ẹ̀mí kùkùté ara ẹ̀ ló mì. Tàbí ìjà tó bá jẹ mọ́ pé a fẹ́ nawọ́ egbòogi àwọn baba ńlá wa síra wa, tó wá jẹ́ ẹni tó ti jọ́kùnrin nínú ẹ̀mí, tóun gan fúnra rẹ̀ ti tọ́jú ara rẹ̀, tó ti dúró tán gẹ́gẹ́ bí ọkùnrin. Wọ́n gbìyànjú èyí, wọn ò rípa rẹ̀ kankan lára rẹ̀. Wọ́n gbìyànjú ọ̀hún, wọn ò rípa kankan lára rẹ̀. Wọ́n lo gbogbo ọgbọ́n, wọ́n lo gbogbo ète, ó wá ń já sí pàbó. Àwọn èèyàn ó padà máa fi kì í, wọ́n máa fi wú u lórí, ṣe kóríyá fún un pé kùkùté lọkùnrin tó ń wò yẹn, kò ṣeé mì í. Gbogbo àwọn tán dán wò ńjọ́sí, ara wọn ni wọ́n ń padà ń ṣe. Gbogbo iṣẹ́ tí wọ́n ń rán sí i, ara wọn ní ti ń dáhùn. Ná fi máa ń ṣàpọ́nlé ènìyàn, sọ̀rọ̀ nípa ìmọrírì ìjákíkanjú bénìyàn ṣe jákíkanjú tó.
lẹ́bi mo sọ pé kùkùté ò lómi, ẹni mi kùkùté ara ẹ̀ lómi, mọ́ débẹ̀ nítumọ̀ ẹ̀. Tó o bá gbìyànjú ẹ̀, àwọn tó ṣe é lánàá ara wọn ni wọ́n fi ṣe. Ẹ bá pín ètò yìí ká kó lọ gbogbo ibi tó bá yẹ kó lọ, kó lè jẹ́ àǹfààní fún wa. Ọmọ aládé ni wọ́n, ọmọ Yorùbá ni wá. Kò sí n tó kò bójúmu ká ní a gbọ́ èdè Yorùbá ká wá máa fẹ́ lòwe, ká máa lòwe oníkòmọ níbi olókùú, ká máa sọ̀rọ̀ mára-màra, kọ́ mọ́ dókè, kọ́ mọ́ délẹ̀, kó wá di ṣòkòtò ò bá bùbá tán. Tá a bá ti sọ èdè wa nù, bí ọmọ tó sọ ilé nù tó sàpò ìyàkọ ni o. Ìdí tá a fi mú agbọn bí a mú yìí rèé, láti máa sọ fún wa pé òwe báyìí ìtumọ̀ ẹ̀ lérèfé rèé, ibi a lè lò ó sí rèé. Bẹ́yìn náà bá fẹ́ lò ó, ẹ fi mọ ibi tó yẹ kẹ́ ẹ lò ó sí. Kùkùté ò lómi, ẹní mi kùkùté ara ẹ̀ lómi. Bàbá Ayọ́kẹ́lẹ́ lorúkọ mi. Ẹ bá a pín kó tún lọ. Ẹ ṣé o.